lọ́jọ́ ìbí rẹ̀ tó ṣojú ẹbí rẹ̀. Ọmọ ọba Adéfilá o, ẹ̀yin ọmọ Ládéjọbí òkú oríire òní o. Aya rẹ̀ ní kìkì ọ́ délédélé ó ní wọnú ilé bàbá tó bí ọlọ́mọ lọ. Adénìkẹ́ o, ọmọ ọba Adéfilá ọmọ Ládéjọbí, ọmọ àrọ́dùn o, ọmọ abẹ́rẹ́ tí ń tọ́ṣọ ṣe, ọmọ sọgbódìlé ọmọ sọgbẹ́dì ìgboro. ń bí ìran bàbá yín ló sàkìtàn dọjà. Èrò àrán ọmọ ọjà èrò àdàpọ̀ ni wọ́n ń ṣe lọ́jà àrán o. Ìwọ ṣe yìí kémi ṣe yìí lára àrán kórìjọpọ̀ tí wọ́n fi ń ṣe rere nílé bàbá tó bí ọlọ́mọ. Adénìkẹ́ o, Àríkẹ́ Àdé, màmá Adémídé ó ní ń wí fún ọ, ó ní wàá gbélé ayé wàá ṣe rere, ó ní kó o pẹ́ láyé, ó ní ọdún tó ṣe yìí ó ní wàá mọ̀ sówó wàá mọ̀ sọ́lá rẹpẹtẹ ni. Tọwọ́ tọmọ tọkọ ló fi ṣàmọ́dún láṣẹ ọba mi